Hello everybody, welcome to my channel. Today I want to praise God in my language. A fẹ́ yin Ọlọ́run ní Yorùbá. Ní èdè Yorùbá, a ní oríṣiríṣi orúkọ fún Ọlọ́run. A ní oríṣiríṣi orúkọ tí a fi ń pe Ọlọ́run. Àwọn orúkọ yìí la fi ń gbé Ọlọ́run ga, tí a fi ń dúpẹ́ oore, tàbí tí a fi ń ṣàlàyé Ọlọ́run gan fún ẹlòmíì tí ò bá tí ní òye púpọ̀. Àwọn orúkọ bíi agbanilágbàtàn, òrànmọníṣẹ́ fàyàtì, adùnbárìnmátòṣì, atófiṣẹ́ ogun rán, akìkìtàn, ọba àjíkẹ́, elétí gbóhùngbáròyé, alágbàwí ẹ̀dá, aládé ògo, aládé àlàáfíà, alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, apani túnijí, ajíni túnipa, àtòrìṣe, olóore, akíríṣóre, aṣorekiri, olùràpadà wa, adánitúnirọ̀, apanitúnirọ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, adùnbárìn, asúnibáre, asúnrebáni, onílé káyàkáyò, olùbùkún wa, alábẹ́nú àsásí, aṣíwájú ogun, akẹ́yìn ogun, alágbàwí, ọlọ́run alààyè. These are some of the names, and I'm sure some of them sound somehow you may not know the meaning. But just note the name and write it down for me in the comment section. And I will explain to you so that you have a good understanding of the various names that Yoruba people call God. These are not all orúkọ. People have lots and lots of names because the name comes from inspiration of how much God has done for you, or how much God can do, or how much you have even heard He has done. These are where the names came from. I'm sure you enjoyed today's episode. If you really do, please like, share, and comment. Thank you for listening. Have a nice evening.